Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Olódùmarè gbógun tì dandan wọn rè ń gbógun tì mí bí kò gbújàrá wọn rè mí bá mi jà bí àṣà tó ń ta pátá mu oródorí ìrànlọ́wọ́ rè mí bá ọkọ yọ pẹ̀lú ó dènà wọn rè ń ṣe inú níbi ní ìsinmi wíwọ́ kàn mí ọvọ èmi rú gbàlà rẹ mú ìdààmú àti ìtìjú bá dédé wọn rè ń wá ọkàn rè mí ó tì wọ́n dẹ̀yìn sẹ́yìn dédé wọn rè ń gbìrò ìpanára rè mí jẹ́ kí ìdààmú kó dé bá wọn kàn dàbù yàngbò níwájú afẹ́fẹ́ kọ́nà wọn oṣókùkù ó máa yọ kí áńgẹ́lì Ọlọ́run Olódùmarè ó máa lépa wọn nítorí ọvọ náà ìnẹ́dì wọn dé àwọn wọn lẹ́mi wọn gbẹ́ ìwò jìgòdò rí ọkàn mi náà ìnẹ́dì jẹ́ kí ó parun ó wá sorúkọ wọn lójú àwọn ọ̀ràn dẹ́ ó mú wọn túkà wọn ó parun náà rí kan ṣubú sí tilétilé ọkàn mi a máa yọ̀ ní ti Ọlọ́run Olódùmarè adé máa yọ̀ nínú ìgbàlà rẹ dédé ọwọ́ egungun mi rè máa wé ọvọ Ọlọ́run Olódùmarè lè dàbí wọ rè ń gbà tálákà lọ́wọ́ wọn rè ní mi jù lọ á tálákà àti aláìní lọ́wọ́ wọn rè fún ṣe kògú ọmọ ẹlẹ́rìí èkì ọmọ yẹn ródo wọn bírọ̀ ọ̀run rè mímú wọn bírọ̀ rẹ̀ nà mí wọn fún ibi wọn fún sán oréré mi láti lè sọ ọkàn mi di òfo àmọ̀ṣá òṣì èmi rọ̀ǹgà náà dérùn tẹ̀ wọ́n aṣọ àwẹ̀rí aṣọ rè mi mo fún àwẹ̀ rẹ ọkàn mi lẹ̀ àdúrà mi ìyẹn dẹ̀yìn sí mi náyà èmi ṣe ara mi bẹ ní ká ọ̀fọ̀ ó mórè mi rọ̀ǹgà èmi fún gbẹnujẹ mo fún tẹríba àfubú tẹni rè mi sọ̀fọ̀ yé rẹ̀ àmọ́ nínú pọ̀njú rè mi wọn dàgọ̀ dùnú wọn kára wọn jọ ọwọ́n ònìyàn kò níyàn wọn kó ara wọn jọ sí mi èmi kẹ̀dẹ̀rẹ̀ èmi mọ̀ wọn fà mí ya wọn rodo níbẹ̀ pẹ̀lú àwọn agabagebe rèmísú ẹlẹ́yà nínú àpèjẹ wọn ṣẹ́run wọn núṣekúṣe wọn wọ́ọ̀run sí mi nára Ọlọ́run Olódùmarè tètùmúròdò ń gòkè bí ọkàn mi ó nùnú parun wọn ó gbà mí lọ́wọ́ wọn kìnìún ẹ̀ tèmi lè sọpẹ́ rẹ nínú àjọ ńlá tèmi lè gbògbà ọpẹ́ náwùjọ ọ̀pọ̀ ònìyàn má jẹ́ kọ́ wọn tari mi rèmísẹ́ lòdì sí mi má jù wọn yọ mi bá kẹ̀lẹ̀rẹ̀ má jẹ́ kọ́ wọn rè kórìíra rè mi nàná ìnídìí má jẹ́ kọ́ yin mu sí mi túdà ọvọ wọn sọ̀rọ̀ àlàáfíà ṣùgbọ́n wọn mi gbìmọ̀ ọ̀ràn ẹ̀tàn ti dédé wọn ònìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà lóòótọ́ wọ́n wọ́ọ̀run sí mi nára wọ́n wé ọ̀vọ ojú ẹni tí rí ojú mẹ́ ti rí Ọlọ́run Olódùmarè má dákẹ́ Ọlọ́run Olódùmarè jọ̀wọ́ má jìnnà sí mi tí kò rú ara rẹ sókè ó tágìrì tí ìdájọ́ rẹ mi àti sú ọ̀ràn rẹ mi Ọlọ́run mi àti Olódùmarè rẹ mi ìdájọ́ mi Ọlọ́run Olódùmarè mi gẹ́gẹ́ bí òdodo rẹ má dẹ̀ jẹ́ kán yọ̀ mí má jẹ́ kí wọ́n wé ọ̀vọ váàgẹ̀lẹ́rà wà ń fẹ́ má jẹ́ kán wé ọ̀vọ àwọn tí gbé mímí jẹ́ kójú kó tì wọ́n jẹ́ kú dààmú kó dé bá wọn dédé wọn rè ń dàgọ́ dùnú tí ó fara parí mi káfù tìjú àtàbùkù wọ̀wọ̀n nẹ́wù ìyẹn dédé wọn rè mí gùn kásí mi àmọ́ dédé wọn rè ná inú dídùn tí àlàáfíà rè mí jẹ́ kán máa dàgọ́ dùnú kán máa ṣe inú dídùn lóòótọ́ kán máa wí títí náà ọ̀vọ Ọlọ́run Olódùmarè rè ká máa gbéga àwọn rè mi a máa sọ̀rọ̀ òdodo rẹ àti ti ìyìn rẹ ní dédé ọjọ́ àmín bóun tí wàá náà tètè kọ́ ṣe ó bá ní sẹ́yìn várùn mámari ní ó gbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.